إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم لا رسول الله صلى الله عليه وسلم لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم الحمد لله الحمد لله الحمد لله رب العالمين الحمد لله رب العالمين صلوا على الكريم صلى الله عليه وسلم أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم لنا كتابك وسنة نبيك ظاهرا وباطنا باطنا وظاهرا فارزقنا العمل بهما بجاه ذاتك المقدسة اللهم آمين أدوك الله الحمد لله aya nabi wa muhammad sallallahu alaihi wasallam gugu awon ni olohun ta ma toro fun latoke dile olohun ma sa ba wa bukuri alqiyamah amin ya allah ike olohun ole olohun ri anje nje te olohun ma sa ba wa mu ba won se la muhammadu sallallahu alaihi wasallam wala oga wa gba nabi wa muhammad gugu awon ni olohun Allahumma shabawa kewa Allahu yarhamuhum Allahumma shabawa kewa Allahu yukrimuhum Allahumma bawa safuri jire fun wa Allahu yabathuhum fi ahsani suwari Allahu yarhamuhum Allahu yu'alimuhum Allahumma shabawa barka won nile yi ati ni gugu aye olorun ma saba wa lekun alaafia won amin ya allah bismillah ili ila fi bismillahir rahmanir rahim lila bi quraish lila bi himrilata shita wa sayy falyabudu rabb hadal bayt alladhi yaqamuhum min ju'in wa amanahum min khawf wa
wala ti wana gugu awa ololu fe. Tara data, ta fin wwa. Pelu lockdown, to wanita, sibe sibe. Etu wamu, etu ma wu. Oro long, ema wora nabi. Sallallahu alayhi wa sallam. Oba ti ma krediti akanti ya, lata ye. Ti o si to credit re ni jo alkiyama olomo sa ba wa credit account yin Allahumma amin ko credit account yin ko kan wa na amin ya allah ola bita ke ude a'udhu billahi minash shaitanir rajim ninu suratu hudu nani allah ta'budu illa allah إنني لكم منه نذير وبشير ألا تعبدوا إلا الله إنني لكم منه نذير وبشير وأن استغفروا ربكم ثم توبوا إليه ويؤتي كل ذي فضل فضله وإن تولوا فإني أخاف عليكم عذاب يوم كبير الحمد لله أي النبي محمد صلى الله عليه وسلم جعبي بتاكي ودلنا أوناني Bigbara le la ilaha illallah aigbara le la ilaha illallah ninjoro wa ma dojuru Allah ta'budu illallah ifi la ilaha illallah le ta fi la ilaha illallah le tanran kan mi laye ninjoro wa ma riru durudu Allah ta'budu illallah musallana itan awon arakunrin meji kan ti won sinna egbon ataburo won bi won sinu na sisini won wa sinna na egbon sin ti e o sin fun 40 years aburo o sin ti e fun 35 years aburo wa so fe gbon re wi pe ire egbon mi a tin sinna yi o tojo meta o ti to kineta nsin yi ko ti da wa ma Allahu illallah o ti to kine yi da wa ma eyi ti pe 40 years leri sisin nei emi na ti pe 35 years lori ansin nei eyi ti mo ro pe e ka se ni pe e ja da ina kine yi ke kojo won wa dana gege ba ti so lana inana ke ojo aburo wan so fun egbon re wa kola lila asgari lila akibari wa kola la asgaru lila akibari aburo nso fun egbon re wi pe boda mi eyin ni towo bonai ta ba towo bonai to ba jo wa ani sin malai lai allah abudu illa allah seun Joa ina ila ma sin lo ti jo alke amo fi de egbon wa nso fun aburo re wi pe ire aburo mi ma ja fi tagba ma ja fi se inti mo ro pe ka kokko se ni pe iwo to ja aburo to mu imaran na wa ni ko kokko to wo bo na Allah ta'budu illa Allah aburo ba to wo bo na ba aburo ti to wo bo na yen ina baharaka yadure ina jo binati jo wa qala la sidaru aburo ba pariwo we akiyana egbe wo nayi latodun ti won ti bi wa sinu re we akiyana ru egbe re
Ah, la Tony, et mi oro pe mi o sin wo na imalai lai. Ashhadu an la ilaha illa Allah wa anna Muhammadan Rasulullah. Wa anna Muhammadan Rasulullah. Egba wa nfi aburo re, egba nfi se yeye. Wipe ina Tony amasin mo na lo ti ju o mi o ni owo kan ti fi kan ina kan ti o jun ohun si ni fi ina ta wa nsin yi ohun o ni fi le lai lai ohun ma sin na lori hataya o maliki Allah dabudu illa Allah Allah dabudu illa Allah innani lakum minhu nazirun wa bashir تعبدوا إلا الله إنني لكم من نذير وبشير أنا أبرو باوا قادا سبي تولون سبي لا إله إلا الله تسورة ينكوائي لا تعبدوا إلا الله أبرو باوا قادا سبي قي إنسي أولون ko sinama laarin gba taburo tin sin olohun ti o sinama oh oba la oba ridin ta se ni aseni ta ba ni daro o nijo to oba koju so olohun to ju pa to ju se le fo olohun olohun mo wa wo kan re pe se tori n to n bere lodo mi na lo fi tan sara mi to bayi Allah ta'budu illa Allah tele nigba tin sin na gbogbo e ba wa di pe ilein aburo lowo mo o di pe gbogbo ntaburo ni o ti di tita enta loyo kokan isin se la ilaha illallah muhammadun rasulullah la ilaha illallah la ta'budu illallah egba tin wa sin na owo re npo si ola re npo si iyi re npo si aburo tin se la ilaha illallah gbogbo nkan si tun daru ndojuru si fun innani lakum minhum nadhirun wa bashir e ko ta fe mu nbe ni wipe gbogbo owo to ba nkirun to ngba we elomi o ka irun kiki pe akoko nkirun lati joyi aro akoko ngba we mu lati joyi aro se tori irun lọlọrun bi ni ori owo tọlọrun bi ni o ma kirun ni innani lakum minhu nadhirun wa bashir se tori tọlọrun le fun olowo lọlọrun bi ni ko ma gba we ni innani lakum minhu nadhirun wa bashir aduru tọlọrun oba to ta fowora to ja se ko win wa o fun wa lofe ni oju wa ta fi nwora wa elomi lati e kale ko fi ri nkan kan emi nwo iwo nwo mi e wa imoye wax ti nbe ninu eyin ju bo ti ri bo ti kere toyi olorun lo mo iwulo to wulo fun elomi wa ya ti e kale ko fi ri nkan kan owo wo lo san fọlọrun ko to fun o loju elomi leti ko fi gbo nkan kan iwo fi ngbo owo wo lo san fọlọrun ko to fun o leti elomi ni mu o lenu ko le fi soro ba ti fi soro yi odi ni elomi lenu owo lo fun olohun to fi fun olenu to fi so ti ngba si so Allah ta'budu illa Allah o fun ola lafia o ni omo nlo ko omo bo mo fe joko o di joko jo bo fe dide o di dide dide bo fe sun o ronun sun elomi nbe won obi da ko ronun sun ke ronun sun innani lakum minhu nadhirun wa bashir bi wa ba ti dori bedi orude o ma sun lo ni o tun ma harun pele pele bo si je ko ma harun bi caterpillar o ma han belo mi ba di je ri bedi yo ya jule titi tasuba o fi toni ko sala afia ni je be innani lakum minhu nadhirun wa
abashi adunu gbogbo ntolo won oba wa fun wa to je erikeriki ara ebi ntin so wo yi enomi fe so wo be ko ri se be tenomi stand still ni o duro soju kan ni bi ntin so run yi tin yi lo soto to yin lo sosi o spingi tin meme ohun ni ologun spingi tin meme gbogbo nkan ni sise ni nfin yi lo ni nfin yi bo tenomi duro soju kan ko ri baba pe yo sese yi orun bayi ni o duro soju kan ni aimaye anfani be l'olohun fi mi pelu re ibo la dupe re de fọlohun owo ni kan na la ma sunkun e pe ko si allah ta'budu illa allah allah ta'budu illa allah afi ka pada sodo olohun bo ma yi ti pada sodo olohun gbogbo nkan wa nbaje yawo re wa wo pe abi il bi la ilaha illa allah ta won pada si abo won lo je ki gbogbo nkan mo ri bi tin ri ni ko ye ohun bo la won fe se yawo tun wa dide yo lo sodo yawo egbon e to ba dodo yawo egbon e yo ri gbogbo nkan pespes inu ile yo se rin gini koda ko joko se ri tia la ilaha awon tia to se pe bo ti lewu ki idi o tobi to yo tun so ibadi soke bo ti le okidi ko sanra to yo so ibadi soke ni bo bi ni iba debe to je aburo teri tin sinai emi ni e ma wo aburo teri tin sinai bo ba debe yo mo wa ki aje ku ka ina ti a jo sin ti o fi le lataro ohun aye re to ndun ni nda ni ndan si awa kan sara solohun allah ta'budu illa allah gbogbo soro to ba le ule ko ni laye olohun na ni oni gba po olohun na lo ba ti se gbogbo nkan o nje lo orije ni ai begbe pin ni odo olohun na ni o ma dari gbogbo e si mo so pe nikan se o mo so pe nikan ba ti eje gbogbo ise si to ba bara re gba po olohun na ni allah ta'budu illa allah se ni oba ti o lojutu oba ti o ri aburo nile ti o ri egbon nile ti o si ma da aburo lola olohun ani gbogbo gbogbo nje laye tegun mo je laye o mo gbo re lowo aburo ni ani se be se bo lo ni allah inna lilakum min nadhirun wa bashir be no ba si bo ba si wa run ki to lohun oni gbowo owo nje lowo aburo ebi ni opaku allah ta'budu illa allah e yani se be ni abolohun illa allah innani lakum minhum nadhirun wa bashir anana anana oh ninu abi yawo aburo ngba to dele to di loru o wa ji okan re peti peti oni re okan mi mo loro ti mo fe ba yin so lati jo ita tin se la ilaha illa allah oni nkan odogba fa won ta won ni pada sibi na ibayi inna ni lakum min nadhir wa bashir ta won ni pada sibi na ta nsin lata rojo wa egbon yi pelu pe ko tele wa wa bi la ilaha illa allah e wo baye re tin tuntun wo baye re tin dasi e wo baye re tin nituma aye ti aye ta won nituma ma allah ta'budu illa allah
lahu e ma ja fi ile nti je la ilaha illallah na lo ba oyo kan ti o pe meji ti se nkan fun e feru nigba to ba fe tabudu illallah agbo alago to nwo sise yen ko le gbe ode bi kankan ati kadara ati sababi oga mejeji asiko ni ala tabudu illallah gbo ere to ba le ule ko sa poron ba lo ni ri kobo o ni ri okan ma sare ni o ma damu ni ama ba ba duo to olohun mi ma nbe nu akol ko da bi o sinu akole olohun tele ama ko ni suuru o si gba folohun tinu tokan tokan o gba folohun ni koko o gba folohun ni gbangba gbogbo to jina se ohun ni olohun wa sun wa ba o ala tabudu illallah innani lakum minun nadhirun wa bashir innani lakum minun nadhirun wa bashir oh aburo wa wo pe se ke se pe imani iyawo ohun o ti wa fe tinji bayi ayajo ojo ti iyawo yi to ji loru ngejo Sunday ni okunrin yi oko re wa so fun oni ma wori to ba di lola Monday ohun wa se lo bo mu ba wa se lo o dahun loju pe ohun ori ise gidi tori ngba to ti para sibi la ilaha illallah kori kankan mo kori se mo korowo mo kori gbogbo nkan daru fun isbiru likulli musibatin wa tajalludin isbiru likulli musibatin wa tajalludin wa lam bi anna limarha ghayru mukhalladi wa iza zakarta Muhammadan wa musabahu fadhikur musa baka bin nabi Muhammadin fadhikur musa baka bin nabi Muhammadin isbiru likulli musibatin wa tajalladi se suru leri gbogbo adanwo to ba de gbogbo adanwo to ba le ule ko mo encounterare se suru lori e wa dajalladi wa alam bi anna al mar'a ghayru khalladi afani olohun kodo loju dangadia pe gbogbo ntin jo mi ni alaye ateni to ri se laye ateni ti o ri se laye ateni to lowo laye ateni ti o lowo laye ateni to kole laye ateni ti o kole laye ateni ti ri je laye ateni ti o ri je laye gbogbo apatapata bo ti le wo kori senator ni president ni governor ni mekunu ni afani oba ni gbogbo wa a ni pada si manjo kan wa alam bi anna al mar'a wa alam bi anna al mar'a ghayru mukhalladi so fun oko o ba so fun yawo re on to ba di lola pelu gbo olohun ohun lo wa ise to won se fun won si ri owo isbiru likulli musibatin wa tajalladi e ma wo olohun ba la wa alam bi anna al mar'a ghayru mukhalladi ma banu je ma be happy wa alam bolon ba ti fun ola lafia ma dunu wa alam bi anna al mar'a ghayru mukhalladi ma fi ronu ma fi ba aye ara re je ma fi ronu ma fi so are sinu aye ara re ma dunu ma try ko ma wa nti o ma dun ninu bo ba ku bayi aye o ma saye lo ni o wa idha dhakarta muhammadan wa musabahu gbogbo gba o ma ronu ifupa re o ma wa ga bo ba ti ra won ti won gbe moto bogini bogini ti won gbe wa dugbo abo ori awon ti won kole bamba bamba o ma wa ronu pe ah omo jowo la won eleyi ko si la ilaha illallah ro wa idha dhakarta muhammadan wa musabahu o ma jowo ni won ti won kole o ma jowo ni won ti won ra moto o ma jowo ni won ti won se waazi o ma jowo ni won ti won se da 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 loju aye wa ta oju wa na fi bi won fasbiru musabaka bin nabiyyi muhammadin fasbiru musabaka bin nabiyyi muhammadin fasbiru
إذا ذكرت محمدا ومصابه وباتي غوبي أما ياري أبي أوريري أوتو تي سوري كان لالا إيه يرونو أبا أما واكيكي أما نكيني لو أما نكيني جي أما نكيني بولين تيري بو تروري تيري بتيري وذكر مصابك بالنبي محمد بيا باسي تي لون فا وون تيمبي لوجو لي لين سيبي كوني ري توجو سيبي مو وذكر مصابك بالنبي محمد بيا بالو فا مان تين سورو نينو راديو ابي نو تيليفزيون بي ا تيليفزيون يدا بوبو ا سي مارا وين يان وون ما سي بالا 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 با كيني ان سورو نبه مو با تي تو بالا Panagada, Obayara, Regenu. Is the Lumos or Tietis in Baghdad? Is the Lumos Lumos Sweet, but what a Ladi? What a Lumian, Genu, Romadu, and a Mimbe, Emma Ropin and Gidini, Obago, sorry, bye. Ibausimo. Monday. Oh,
siru re oba ti o ma nani ta si tun ma lo sadi pada Allah oba ti ma nani oba ti o nani ohun ni ona wa a si tun ma sadi pe to o se won Olorun isi bi oh nga ti mo rana mi ru Jesus ku Allah e kono na wa na o Allah ni o ina kuna do na wa njo na o ngba ti won tun wa gbe won jade ti won fe kirun si won la ti won se Allahu akbar ko sin ti ma mo to koko wi ati gbogbo wa alhamdulillah ya na to koko wi isimi oba ti on nani ta tun ma sadi isimi mo ba ni bo ni ru eleyi ti to bo ni ru eleyi ti ri oba lo ni problem o tun ma ri problem to tuju problem ti e lo isimi li kulli musibatin wa tajalladi problem o lo ni se tori owo ni kan ti o si lowo re o fe sun orun sun o fe je ori je o fe mu ori mu o fe na ori na o fe lu alaafia sibi ti an lu alaafia si ori alaafia lo o wa luwo lowo nikan o wa soso kuso o du ni ma la ilaha illa allah ah o fe so koda iso o fe so ori so to elomi mo iso agba ko so laye isibir bati joko dada yi nisin koni du awon so kan be koni du koni sun ti o dun isibir iso ele fufu ni likulli musibatin wa tajalladi ko ba ti ara ye di segbe kan bayi yo jule ni gbogbo ayo si baje isibir illallah yo da gbogbo nu leru nisin likulli musibatin alafia ni nje be wa tajalladi alafia elomi si ma bo bu yi bo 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 alam bi anna al mar'a ghayr mukhalladi wa alam bi anna al mar'a ghayr mukhalladi e ba yo bo nse olohun sallallahu alaihi wasallam e ba yo bo annabi dada sallallahu alaihi wasallam okunrin yi to ba wa debi ti won ti gba sise won ti gba gbogbo eyan sise to ba kun won si le gba sise Allah zakarita muhammadan wa musabahu lo ma gba gbogbo eyan sise tan to ba kun be na ni won na to kawe to lo university to lo poli to se gbogbo nti eyan ma se oni masters o wa ru pali re ki lati jo yi titi di sin ma ro pa lohun gbagbe re isibir eh likulli musibatin wa tajalladi do tolohun ni koko dunu sin to da bo ba ti dunu sin to da to sin sin olohun pelu po dunu sin kan to da oh eh wa alam bi anna al mar'a ghayru mukhalladi eh wa iza zakarta muhammadan wa sahbahu wa zikru musabaka bin nabi Allahu akbar. Dala yi ko bo mu lo ni. Allah. E gbo si ngbadun ni, e ma ngbadun ti e. Dabunu illallah. E gbo tun ma wa fi oro koro, yo tun ma wa fi ranse saburo re pe Allahu ti lo mun si na gan. Allah. Dabunu illallah. Ko ba wa dele, yawo ni bo ni bali mi, bo ni bi te lo, yo ni ah. Isibir mo se se pade oba kan nisin oga kan nisin oga na o bo haya gugo isibir won ni mba sise ikulli musibatin won ni ama isise re fujo marun ni laarin jo marun o yo wa ko gogo owo gogo nkan yo ko fun mi leyin jo marun ti mba sise re tan ikulli musibatin wa tajalla ko si ni se kankan to ba tun jade njo keji to je Tuesday to ba tun jade njo keji to je Tuesday wa lam bi anna al mar'a ghayru mukhalladi abinu isinu ti fere to iza zakarta muhammadan wa musabahu bere lowo mi to ba wo to fe fi sinu wa ni ko bere ba ga mi nabi ye muhammadi wa ridu ya musabahu ba ga mi nabi ye muhammadi oh to ba tun ti jo to ti jo su ti yo tun jade nle yo tun lo yo tun lo bi tan tun tin gba yan sise to ba tun debi ti won tin gba yan sise won tun ba gbogbo yan won tun ni gba Allahu akbar ta'budu illallah o wa wo pe akakun tete ma lo le yawo won ma fura to ba ti wa ku oni to ni kaakiri ti won gba sise yo wa lo si mosalasi kan yo ma wa lo pe olohun pe anta anta allah
Anta anta Allah. Ya Allah na ne. Anta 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 Allah. Yo mala basara si yo mala ke ku Allah. Anta anta Allah. Anta anta Allah. Anta Allah la haqqu li mubi. Wa la wa ba ina lo gbo kale o lo gbe mi le. Yo ma pe Allah to ba pe Allah de bi kan yo tun lo bi ismul jalala be Allah wa Allah Allah Allah. Sukinat wa udigimati lamu filami yuhula li itikai thakinaini wa udigimati lamu filami thani alikathirati li istra imani li fidya Allah wa Allah mahala lawin Allah wa ilaha illa huwa li ayyul qayyum toba ase gbogbo etan yo tun pada lo ni odgamelo odjogeji osi dajo maro isibir ikulli musibatin wa tajalladi bo ba tun dele yawo ni bo ni bo loga yin oga mi nbe ikulli musibatin oga ti osiru re loga wa tajalladi oga ti osiru re loga mi oga mi oga mi oga mi oga mi oga mi isibir ikulli musibatin wa tajalladi afa wa mode Fasta lo lo. Ni ta fi kan yan loju.
iwo tun se pe n ta ko fun olu ni po mo na tere tere pelu alaafia ni po ba wa kanju ti million de nya to ba na 200,000 tan o si ta te run pa o ko salike awon igun ni musiba ti won ta jalu di won ta jalu di wa law ya an al marya ghayra mukhalladi o okunrin yi tun jade ni Wednesday be ko rise o jade ni Thursday be ko rise o wa di jo gba to wa di Thursday to di jo ji to di Thursday yàwó wa ń sọ fún pé baálé mi ọ̀la ni mo ní ọ̀gá yóò fún yín ní owó ojú òní ọ̀làdé ojú ọ̀la jíran dàbùdú ìlànà látẹ́kínà tó mẹ́ra àmẹ́tìlá má jà kàmù náà ọlọ́run níṣẹ́jú kan dàbùdú ìlànà ọ̀làdé ọ̀la kì í ọ̀la òní ẹ má jọ láyé o kódà lọ́la. Ẹ̀yin ló rí tí ó ṣẹlẹ̀. Láàbùdó ìlọ́lá. Láàrin ìgbà táwọn wí, ẹ̀gbọ́n rẹ̀ ti ń fi gbogbo owó tí ń fi ń sàkọ́ sí i. Alámọ̀rí rẹ̀ dàrú lẹ́ẹ̀kan náà. Ìsinmi. Ayé rẹ̀ bàjẹ́ lẹ́ẹ̀kan náà. Ìsinmi. Gbogbo tó lóhùn ní wọ́n fi wo àárẹ̀ rẹ̀ ní. Ìsinmi. Àbúrò tó wá sọ fún pé ẹgbẹ́ mi tí o ṣe láìla ìlàlá ò bá wa ti rí nísì wo bóun ti padà wá rí. Ìbò ni mo sún ìgbà tí wọ́n tàn jẹ́ ńláni. A máa fọkàn balẹ̀ pẹ̀lú ògbó ọlọ́run ọ̀gá tí ń bá ṣiṣẹ́ iṣẹ́ ọ̀gá tí kì í disappointi. Wọ́n láwọn yanel mọ́rí ọ̀gbìn ìrún kan láti. Ó bá dijọ́ jímọ̀ bó ti dijọ́ jímọ̀ ó jáde nílé bó ti jáde nílé sóhun sì mọ̀ pé òun ọ̀bẹ nìkankan ṣiṣẹ́. Ìzáàzàkà àríta. Odò ó dásìkò jímọ̀ ó kí jímọ̀ tán. Muhammed wa muso ọba wo. Bó tiẹ̀ tó kí jímọ̀ tán ó láàárọ̀ ọjọ́ jímọ̀ bí ti ń jáde nílé kẹtí ju wákàtí kan sí wákàtí méjì lọ ọlọ́ni rẹ̀ jìbìrí ẹrú mi mo ti dán wò ó sì pass. Ìzáàzà káríta Muhammed wa muso ọba wo. Wá gbé ìkan nínú àwọn mi díìlì mi wá gbé ìkan. Nínú àwọn owó tèmi ọlọ́run bánkì nínú bánkì èmi ọlọ́run tí kì í sákì wọ́n á gbé pọtumọ́tò lóòdù owó síbẹ̀ bọ̀ọ̀bá wọn lóòdù owó síbẹ̀ lápèjúwe wọ́n á gbé ibi tó gbé lọ ń sọ fún rẹ jìbìrìlù. Ìwà jẹ́ ẹlẹ́rọ mọ́mọ́ ni. Ẹ máa wọ lọ́hùn. Aláwọ̀ àkúrà. Ìsìnká kìlá ìsìnkú ni kú ni mo sì bá ti wọ́n tajà ńláàdì. Ẹ máa wọ lọ́hùn. Wàhálà ń. Ọkùnrin yìí wà lọ mọ́ṣáláṣí kìjímọ̀ tó tó wá ń pè ọlọ́run ya arahamu rahim iná. Ìrahamu ni bí rahama ti kalẹ̀ tí wọ́n sá ti kú láṣẹ ìfantaṣà o. Fa an ta arahamu rahim iná ya aláhu ya ala ìwà ń pè ọlọ́run láàrin ìgbà tí ń pè ọlọ́run. Ó pè ọlọ́run dáhàrin kan ọlọ́run ní tọ̀ mo ti tẹ́sítì rẹ̀ ó ti paasi. Ìzá sẹ́kárí tó wọ́n. Tọ́ bá wá jáde ní fọ́tún èèyàn àdírẹ́sì báyìí ilé báyìí àdúgbò báyìí wá gbé owó yìí ò ní bọ́kọ rẹ̀ ńlé a máa gbé fúyàwó rẹ̀ wá sọ fúyàwó rẹ̀ wípé ọ̀gá rẹ̀ ti ń bá ṣiṣẹ́ láti ibi ìjẹ̀rin ó ní owó ọ̀yà aṣẹ rẹ̀ òun lélẹ̀. Ìzáàzà káríta Muhammed wa muso ọba wu bàbá tó mọ sọ. Bàbá mi nà mí yí Muhammed. Salama mo ti salama lawaya mo beere won ni ko si nle won lo sise ama yo to role kun to de yo to role kun to de to de gba e gba e ba wa so fun pe oga re tin ba sise ko short pelu oga tin ba sise o sibi owo ti won ni ka gbe fun lele likun ni musiba ti won ta ja ladin láàrin ìṣẹ́jú kan jìbìrì ìlú bá pòórá olú jìbìrì ìlú bá. Aláwọn bí ẹni lọ gé ìrúnmọ̀kọ ládí. Kò pẹ́ ìyàwó gbé owó wọlé bó ti gbó wọlé ó kàn ra mú bíi páṣù kan níbẹ̀. Ìyàwó bá lọ pé gbogbo àwọn ọ̀rẹ́ tó mọ̀ pé lónìí a fẹ́ ṣe dínà ọkọ mi ń bá ọ̀gá kan ṣiṣẹ́ ọ̀gá tí wọ́n ń bá ṣiṣẹ́ ó ní lónìí ní gbowó rẹ̀ wá. Kódà ọkọ mi gan ò tí ì dé tá ti gbé owó náà dé ló bá lọ ra gbogbo nǹkan lọ́jà ó ra àrẹ́sì ó rẹwà ó ra gbogbo nǹkan
babe si ni dana oko si man kankan oko nbe ni masalasi ire ti kijima o to ko kijima bo ba kijima tan ko ma pada bo wale isibiu isibiu li kulli musibatin wa tajalladi gbogbo soro ti ma nbe pelu re gbogbo problem to ba ni laye gbogbo adanwo to ba ni laye gbogbo adanwo to ba ni laye isibiu kulli musibatin wa tajalladi wa la biha al mara ngayru mo kallali Bin Allah, Muhammad, Rasulullah.
da fun bo aya o agba kunrin yi wa so fun o ni ko so da tan olohun lo da allah Tita tun gbe wa oni ye gbe la samo bu se ngba tun wo lo tu gari ti won le je fun odun kan won si ba me Allahu Akbar oni ko le so ba ti won da se Olorun ni ase Olorun ni baba won o pe so possible be kini je kini nbe laye t'Olorun o le se bi anas mare amu Olorun kini amuru Olorun o le dawo laye iza zakarita eh Muhammad wa musaba bu oni mo so fun wa bi so fun pe Olorun le yan ma dun ni mo Olorun le yan ma dun ni de Allah ta'budu illa Allah sere ohun loje poro re pada wa nja sibi re inani lakum min nadhirun wa bashir la ilaha illa allah temi se ti e ti won se so se tokokan allah so se tinu dabudu illa allah se o se taniya todda so gba polohun ti nbe sha allah dabudu illa allah Musa wi lo bi bori Firaun Allah da illa Allah o la nabi Muhammad wi lo bi bori Musare Allah da budu illa Allah o la nabi Ibrahim wi jo ti won ju sinu na tolon ni kunina ya na rukuni baridan wa salaman ala Ibrahim ina o gboro tutu ju o si gboro gbona ju Allah o la nabi Ibrahim anjo pẹ̀lú àṣẹ Ọlọ́run ìtì ẹ̀ wá sọ lọ́la padà nẹ́bí Ibrahim ti dáyé bó ni wọ́n ti bi iṣẹ́ Ọlọ́run wo iṣẹ́ wo lọ́lọ́run ṣe tó lágbára lórí nẹ́bí Ibrahim lọ́la yín sọ dábùdù ìlọ́lá nẹ́bí Ibrahim láyé Namrudu tí Ibrahim ò ti dé Namrudu ń pera rẹ̀ lọ́lọ́run fóun lọ́lọ́run òun lọ bá tójú gbogbo ọba lọ Ọlọ́run wa fẹ́ fira rẹ̀ han Ọlọ́run ti wá fira rẹ̀ han Namrudu àti bá nẹ́bí Ibrahim ti wá dáyé pẹ̀lú ògbú Ọlọ́run á sọ lọ́la. Aládàbùdú ìlọ́lọ́. Táàfin mọ bí kẹ́límọ̀ láìlà ìlàlá ò bó ti tóbi tó bá ti mọ bí kẹ́límọ̀ láìlà ìlàlá ò bí ò títí fi ṣeré ká má fi ṣeré tó. Béèyàn bá wú i lásìkò tá a wà ń bẹ yìí irú àwẹ̀ tá ń gbà lọ́dún ìyá àgbàlú rẹ̀ ríkọ́ ọmọdé àgbàlú ẹ̀. Adúmí àtúmọ̀ wá ṣẹlòmí pé lockdown ṣèbí lockdown ni wọ́n fún wa wọ́n ní àjò òkó sílé àwọn tó ti wà nù sàárè kí ni kí wọ́n ṣe. Àwọn tí ń bẹ lọ́sípítà àwọn tí kòrónà ti pa kí ni kí wọ́n ṣe. Àwọn tí wọ́n ń bẹ lérí àìsàn tí wọn ò lè gbápa wọn ò lè gbẹ́sẹ̀ wọn ò lè yí ọrùn wọn ò lè sọ wọn ò lè jẹ wọn ò lè mu ẹlòmíì bí ọba tọrọ bàdé òfì tọ ẹlòmíì ẹgbọn bẹlòmíì ìdákọ yà gbẹ fúnra rẹ torí pé wọ́n dá ọjọ́ kó sílé ọwọ́ àròjọ títí tó báyìí tí àwọn tó wà nù sàárè ò rẹ yọ ọrùn bọba báwọn ti ń bẹ nínú sàárè àbáwọn ti ń bẹ nínú ẹwọn ṣé wọn rẹ jọ kan rò mọ. aládàbòdò ìlàlá. láìlá ìlàlá ò ní kẹ́ẹ́dé káwa náà lọ dún ní mọ kọ́ lọ́n kó tètè yọ wá kó nu kòrónà àgbákò yìí o. òṣìṣẹ́ rẹ̀ káà fi dún ní mọ ẹjú ká dún ní mọ tinú tọkàntọkàn lọ. dàbùdù ìlọ́lá. aládàbòdò ìlọ́lá. bẹ́ẹ̀ náà lọ àwọn òpin kí láwọn máa fi ṣe jihad nínú Ramadan la fi gbéru eléyìí náà kalẹ̀ àti gbogbo àwọn tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ lójú ọ̀nà tọ́lọ́run tànẹ́bì kọ́lọ́run wọlé àná Muhammad kọ́lọ́run mọ́ṣẹ́ eléyìí lọ́yọ̀ kan tó kù tàgbà tá a fi kò láyé. subhanallah wa bihamdihi subhanallah alhamdulillah.
المركز مولانا مدير المركز ولن جاري على فيا بابا ولوبي ولن جاري على فيا ولوبي اساميني آمين يا الله بابا او ادام الله Sasso titi disin. Oh,